oba lu fun la be na tun ma be sobele oni ma be sobele aso ukorun abe oba lu fun la be me tun ma be sobele oni ma be sobele aso ukorun abe imo abe imo abe ojeye mi abe ojaba mi abe imo abe. Oki ogba ifolas mi lati Nigeria ti diaspora e ka so e ku oro e ku aje pele ni be ni o lotun lo si o emi la lo pe iye Ekiti parapo ni mi ki losan o ijare o gbogbo omo Ekiti ijare gbogbo omo Ekiti ni mo wa sibe losan o ika san ika le iku oru iku aji iku idaji ayega erure o le baniyan kidnapper erure o ye baniyan kidnapper po bo Ekiti erure o le baniyan olori buruku kidnapper eruri o le baniyan eyin eniyan mi lotun losi ni gbogbo agbaye iba mi pe gbogbo oba ilu olukaluku ijare isenu iba mi pe gbogbo oba Ekiti patapatapatapata iba mi pe gbogbo oba ile Yoruba se be na lo si ti ya tan bi ye ni se be na lo si ti wa tan ba ye ti o wa si nkan kan te ni lo nile Yoruba gbogbo awon kan baba wa to wa nkan tele tele laye ati jo ni bo le gbe si won ni olorun abi pe bawo le se lo igbesi aye re ijamba ruku dede araye yi pada oni dajo aye nbo yo be lowo gbogbo eyin oba pe bawo le se lo igbesi aye yin o bawo le se lo bawo le se se ti si bawo le se lo bawo le se se si bawo le se lo igbesi aye yin o gbogbo eyin oba Ekiti gbogbo eyin oba ile Yoruba ye kokoko mi ko gbe mi sole ba gangan ni eyin oba Ekiti lati Ekiti lati bere omo aran titi lo sona kan meji titi ko fi lo sadu ko fi lo si ta ore ko fi lo si emure ko fi lo si itaji ko fi lo titi ko lo si odo lo si akure iyan ba isun o orun te sun yi ko dara o iyan ba eyin oba Ekiti iru orun bele le sun ti won pa yin ni meji ton pa yin logun ton pa yin lopolopon se be na ni o sase lenu yin mo se be na ni o si kan bile mo gbogbo eyin oba ede pe rayin jo ede se mi ti ede pe gbogbo awon eyan jo ni gbogbo le Ekiti titi dele sa ogede gbe agbogun gboro omo ti popon le mo loju ogun gbogbo eyan mo eyan baba ti alaye o gbogbo eyan ba ekina poruko fagumi o kemesi awon mo ran si wa laye awon mo won wa laye o gbogbo nkan bile ton lo nigba yen ni mo lo wa eyan oba o de baba opopo kini opopo keji opopo keta yi pe lowe o de laro ninu ide joko yi fowo ti gbon yi wo anu ni se mi Ekiti gbogbo oba Ekiti ijade gbogbo oba Ekiti n ba imo gbogbo eyan ko ale diaspora imo jare imo ba mi pe eyan oba Ekiti o gbogbo oba ilu Ekiti gbogbo owo ko ba jo mo Ekiti patapata gbogbo oba gbogbo ni ko ba mo ko boya eyan youth ni boya egbe kan lo se ilu ni ba mi pe gbogbo riyan iba mi la won leti iba mi ke si gbogbo riyan kan jade kan wo solution soro aye riyan o iku ma po bi ye o ma po ba ni o ilo de si awa nikan ni se wa nikan Ekiti opo ba kini opo ba keji opo kan keta opo ba kerin bebe atun lo sori karun meti ka oba ifomo o meti ka oba le Yoruba mo o ijare
ijare yin oba yin se mi ti yin iba mi si eto ke kari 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 kakiri gbogbo agbaye gbogbo eyan ko ba mi si eto yin ni fo orin gbo mo si o isanu iba iba pe eto gbogbo be ki ti fe pato o iba pe eto lukuluku lopolopo isanu isanu emi ye ki ti parapo la lo npe ni me gbe yin iba mi si program yi ijare gbogbo yin oba yoruba ile yoruba na lati korodu de badan do yo de osogbo dofa aton pate ti ogun state ati kwara ijare iba jade iba se miti iba wa ikan bile re jade ikan bile atijo gbogbo to ma fi ronu oko to ma fi soro iba wa wa ah olorun ma ni ba ti je ah ilu ri amo ni ditan o imo sanu to mi je ni mo fi sore mi ye kiti la lo pe iyan ba ko pa ni o ti poju le kiti ya lo kokon itari o mo be yin jade o irora ni lagbara gbogbo yin yutu imo su o yin yutu ekiti imo su o yin na jade o ki ya wa bi ko ki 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 we ati bo ti dawo mo wi temi o ororin adayo isanu.